bá mi kí yèyé pókú ọdún o. Iyemọja àgbáyé ọdún. Ara yẹyẹ kí yèyé pókú ọdún o. Iyemọja àgbáyé ọdún. Iyemọja lólodò ẹ má bòmí wa jẹ́, inú wa dùn ayọ̀ wa kún. Òrìṣà Iyemọja abiyamọ ni. Kò sí bí o ṣe lè máa sunkún ọkàn lórí ọmọ tó o bá dèdí òrìṣà Iyemọja wàá rí gbẹ́jọ́ wàá rí gbẹ́pọ̀n. Lélẹ́yìí tó dá mi lójú gbangba, Iyemọja ò kì í dojú sí ni. Abiyamọ ni, ọlọ́mọ rẹpẹtẹ ni, ọlọ́mọ yọyọ ni. Ńlá ṣe ń kí yèyé mi ni yèyé ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi. Òrìṣà ńlá tó ń dẹ́rù bọ òrìṣà ẹgbẹ́ ẹ̀ ni. Iyemọja ni ìyá gbogbo orúmọlẹ̀. Gẹ́gẹ́ bí n ti àgbọ́n nínú ìtàn, gbogbo òrìṣà pátápátá Iyemọja ni Elédùmarè fi ṣe ìyá gbogbo wọn. Abiyamọ ńlá ni, abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ìwọ tó ń sunkún ọkàn, o wà nílé ọkọ 20 ọdún 30 oṣù, o ti pẹ́ níbẹ̀, ò ń sunkún ní oṣooṣù, ò ń sunkún àìrígbéjó, ò ń sunkún àìrígbépọ̀n. Wò mí wò, wá sí ìdí òrìṣà Iyemọja kó o mú ọjà tó dáa kó o lọ rà ní ọjà, kó o san pé ọjà tó fi pọn mọ́, kó o mú wá sí ìdí òrìṣà Iyemọja, kó o wá mú sílẹ̀ ńbẹ̀ kó o fi bá Iyemọja dá májẹ̀mú, kó o wá wò bóyá ò ní gbẹ́jọ́, kó o wá wò bóyá ò ní gbé pọ̀n. Eléyìí tó jẹ́ wípé àwọn ènìyàn sì ìlú òkèèrè wá, wọ́n ti òkè òkun wá tí wọ́n ń wá sídìí òrìṣà Iyemọja nítorí abiyamọ ni. Ìyá mi la abiyamọ lóde ọ̀run, abiyamọ tòótọ́, abiyamọ tí kì í fọmọ rẹ̀ sílẹ̀, abiyamọ tí ń gbọmọ là lọ́jọ́ ogún le. Oore yèyé o, oore yèyé o, oore yèyé o. Òòṣà Iyemọja òòṣà tó lágbára ni. Kò sí bó o ṣe lè sọ wípé òun wá ọmọ tó o bá dèdí òrìṣà Iyemọja tó o mú ìjẹ ìmú wá fún òòṣà Iyemọja, wàá rí gbẹ́jọ́ wàá rí gbẹ́pọ̀n, wàá dúpẹ́, ò ní sunkún, ò ní dààmú mọ́. Gbogbo ohun tó ń sunkún lé lórí á tó ẹ lọ́wọ́. Wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè. Nítorí nígbà tí a ti bẹ̀rẹ̀ ní jíǹjì láti gbọ́ nínú ìtàn ní pé àwọn bàbá wa, àwọn bàbá ńlá bàbá wa, àwọn ìyáláyà ìyá wa ní àti ọjọ́ tó ti pẹ́ wá ní ọdún tó ti pẹ́ sẹ́yìn, òòṣà Iyemọja ní gbogbo wọn lọ sídìí ẹ̀ tí wọ́n lọ ń tọrọ ọmọ nídìí ẹ̀. Ó sì ń fún wọn lọ́mọ alálùbáríkà, ọmọ ológo, ọmọ olóríire. Ó ń bẹ́ẹ̀ di òòṣà Iyemọja o. Àwọn ọmọ tí wọ́n bá ní ìràwọ̀ jù láyé yìí, ọmọ omi ni wọ́n. Ẹ lọ kọ sílẹ̀, ẹni ta ló sọ bẹ́ẹ̀? Èmi ọbabìnrin Iyemọja àgbáyé, òun ni mo sọ bẹ́ẹ̀. Nítorí wípé àwọn àgbàlagbà bọ̀, wọ́n lómi la tẹ̀ ká tó tẹyan rìn. Èyàn ò jẹ́ sọ pé tomi báwo. Ìwé mímọ́ gan ó fìdí ẹ̀ múlẹ̀ níbi tí ìwé mímọ́ ti sọ pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dọ́run òun ayé, ayé wà júùjú, ó ló sì ṣófo, òkùnkùn wà lórí ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí omi. Omi ó jẹ́ òrìṣà ńlá tí a lè fọwọ́rọ́ tì sẹ́yìn. Tó o bá wá sí ọ̀dọ̀ Iyemọja, èmi fi dá ẹ lójú pé yèyé mi abiyamọ ni. Wàá rí gbẹ́jọ́ wàá rí gbẹ́pọ̀n, ọmọ alálùbáríkà, ọmọ ológo, ọmọ bíi ládéládé, bíi lóyèlóyè, àwọn ọmọ tí wọ́n di ọ̀tọ̀kùlú ìlú. Ó rí orin tí wọ́n kọ ní ọ̀dọ̀ yèyé mi ni. Ìyá mi la máa ń kọrin báyìí fún pé olúwẹ̀rí máa gbójo ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi, òrìṣà tó jọba nílé ayé tó tún wá jọba lálẹ́ odò, kí ni wọ́n fi kí yèyé mi ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi. Borí ń gbóná kábomi wẹ̀rí, tẹ̀sẹ̀ ń gbóná ká tẹ̀sẹ̀ bodò, tútù tútù ní yèyé mi ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi.